Ah, oti jo lo bi ogodo. A dupe lowo Olorun fun oti aaro yi. Ayinu mi lo dun ori pe Olorun se un la. Olorun ti e da wa si fun ni ofa. Yemo to lati ti ri si mi. Beni to ye ka ma dupe le lori. Alejo wa ti wa ninu yara agbara laaro yi. Awon ni woli ojejo ni Olawumi lati ijo Jesu fun gbogbo okan. Akeyin e ka ro sa. E ka ro sa. Eni to wa fe lo si joba orun ki lawon amoye to ye tele na oni abi a kan di ba giwa di bada go na la ba fori le joba orun eh ni akona bo ki gbogbo ara ile be ni mo si ko fe introduce en ti o ni ipe gangan to ran mi wa o na ni Jesu Kristi oba alade alafia be li pe keni keni ki o ma pe ra re ni oluko nitori pe oluko kan le ani Jesu re woli olonu gbogbo ko si olugasile bi kan bi ko se Jesu Kristi oba awon oba gbogbo ti a ba si lo la ko ma nfi han gege bi Oluwa awon Oluwa ore to gbagba le lo so pe ma fi ara re ran o ma si lo si bi kan ko polongo ara re o bi ko se ko polongo emi pe mo nbo tori opolopo ti nta Oluwa jeun ta so nipa ohun ti ta pe ni ijobo Olorun a ko ni lati lo si ohun ti Kristi wa se nu aye bi ko se pe tori ife ti Olorun ni si araye keke ba se konu we John 3:16 o tori pe Olorun fi araye to be ge to fi omo bi re kan so fun wa bi pe enikan to ba gbagbo ki won ba se gbe sugbon ko le ni iya ni pekun tori pe nigba ti eniyan ti subu wo nu ibi ti Olorun fifi si ti won ti suku ku olere labi ori ofe ija wa laarin Olorun ati eniyan Olorun binu si eniyan nitori ese ese di pupo ese ri pupo iwe igbesi aye awon eniyan kan ba ofin Olorun won ti supo onu ore ofe won ti supo onu ofin Olorun nitori de yi Olorun ta awon eniyan fun satani ibe lati wa pe idalaja ibi ni o ti wa le ko lu ta ni o lo o lati lo se irapada awon eniyan ijele la fi ran Kristi irapada nipa eje ni Kristi wa si laye nitori e lo fi emi re ile keke ba si konu we Hebrew 10:10 only we all know we put that that it is of pe olo ti fi emi re le lekan ko to ni pada wa won ti wa fe mi re le nigba wa so pe o wa seto ayan fe lati se ilaja lati ko won lo sodo baba lati fi ran pe eyin o te ti gba ofin Olorun ki awon eyan to wa won pada lo sori ibere yin ka to le di eni amuye agbolopo ofin Olorun mo si sa fun ese o da bi ohun ti mo mu adu agba opolopo bi nisin and Tony, if you want a special power, you do a special thing. Monfi agbara, Olorun wo mi lagbara, Olorun wo mi lagbara, anran lo pe ko lo wa asu ni not your salon. Awon ajeri ku toto, be na ni nipa ta ba so nipa ajobo Olorun. Awon kan meta ta ko lo gba ka du eyin o to mo le gba. Awon kan meta ni mo nfa. O ra koko ni ese. Ese Monday na ajobo Olorun na. On sagbere o muti o nkuro o sag gbogbo nkan t'Olorun mo ni keyin mo se teyin ba tin se possibility nlo aye ile kan lo ni aye ile kan be le pe ka mo teyin je awon alaiso to kan ki o le ko le do ko na le wo ijobo Olorun ka mo teyin ki si awon agbere awon omuti tabi awon ti fi okunrin bara won je ogbo awon ye ese elepe ki ja lo to mo gba o ni esu ese lo le fa esu ni dena nipa be na ni gbogbo kan to ba le dena do aye o ti le dene eyan ni ijobo Olorun satani le de ri eyan mu e keta to gbe ni pe adua latowo Olorun wa fun ra re nigba ti o ba ti tu agogo elomi bayi Olorun se to wu pe o nkan bayi ni o mu ran ti gba ta wa ni former campus ti ti o eyu mbi bayi eni kan ti n process wu pe o n fe wo kin o ti fi odun mefa ti fi mu school yen ti won o mu ojo to gba to wo be ti won se riot na fi mo pa ko ti wa mu bo mi se no pe ori ofin o ti cover re that's all ese ori iru ese en to fe de bi ologo o wa ko pe koko fi aye re fun Jesu Kristi inu we ju anu ori kein lese kefa oni Jesu fun wa pe emi ni ona otito
ati iye ko se to le wa lo baba bi ko se nipa se mi e ti o ni krisi ko si o ti ba kan bi kan lai ni krisi ko si jobo olorun that o nga kokon ni ye nipa te ba ti wa ni krisi se ti fi aye yin fun e gbodo dagba nu e ni opolopo so pe ni ba se ko ni nu we Timothy Timothy ke Timothy ke ni ori keji lati ese ikeni di ese kokan laye ese kokan ya so pe o ni o ti to ni oro na nitori bi awa baba ku awo si ba aye bi aba se bi aba fada awo si ba joba bi aba se on duro ni lo ti to opolopo eniyan ti si olorun lo se ke be won ase olorun di olorun ti to mo kuro ma kuro olorun o le he can never compromise his word whenever he says he back it up suba eh iba ni pe a ma a donu oro na oni bi eyin ba oni je ba feran mi eyin gba o mi eyin pa o mi ma eyin pa o fi mi ma en ti o donu o fi olorun o gbe bible fo iwe mi ma re o ma tele o eyin o tele ko si bi to ton lo o e je ki wa bere lo yin sa wi pe a n soro nipa ijobo olorun kini ijobo olorun ba hallelujah bi be yi wi pe ijobo olorun ko si fun jije ati fi munu nigbo to denu we inu we joanu o so pe o le apo nbo ti awon eniyan ti won se olorun won ma si ni emi ati ni onito nitori awon iru awon yi ni baba nfe ni apo itaka ti awon eniyan pariwo gbo lati sin olorun lo otito e gboro si ninu emi bibe ni pe awon ti ko ni emi re won ki se ni ti e opolopo nigbo to denu we ju eni oni yo se ni kan yojo won tu emi jade sa han eniyan gbo ni ako bayi bibi pala bo se ni ko leta ti Timothy mo se pe ke emi ebu so tele ṣugbọn opolopo ke bayi olorun igbohun omo ale wa omo ni igbohun baba re ni opolopo ijo otito e igbohun baba yin yo ba yin soro yo to mi jade awon igbohun yo mo lala won mo so tele won ṣugbọn e lo opolopo ijo bayi yin opolu awon eniyan ni won fi si olorun ijo olorun ni ta ba le pato o ni eto ti olorun se fun awon ayan fe bi pada bo re o ni aye tutun orun tutun yo si wa Jesu Christ yo wa yo ko awon ayan ferele sibi ta seso ori ore aye eni ijobo olorun ibi ti olorun pese fun awon ayan fe ki se fun gogo yi awon ti won se ni emi ati ni otito awon ti won se tan awon inu we Galatia 2:20 ni so o ba ni so pe awon yi won ti kan ran ma gbelebu pelu Christi won ti kan no iye ni pe aye ojo won lojumo bo ba ri un aye won ilaye won le kinika awon ti won se tan eto fun ile ologo ti olorun ti seto un ti olorun so nipa ti jobo olorun yen ki won fi eleyi kun pe ki lo ye ko je imura sile wa abi igbaradi fun ile ologo na o wa o da bi omo to fe se exam ni awopo tan ba fun ni were ngba te ba wa ni school omo ran ti formal school ti o ni formal school wa ohun o tun fe ke cram we iyan ni pe gugu nkan kan to ba wa nibe le gbo lomo ẹni kan wa gbàgbọ́ àwọn ọdọ́ mi táìmù kan bó ṣe dé bẹ́ẹ̀ ni mo rí pé ẹ̀bù bẹ́ẹ̀bù ló gbé dání mo wá sọ fún pé mo ní olúwa ní kí n sọ fún ọ pé ẹ̀bù bẹ́ẹ̀bù ló gbé dání ó lọ́wọ́ mọ̀ túmọ̀ rẹ ìyẹn ni pé ó mú abala kan nù bẹ́ẹ̀bù wípé ibi ìlọ yẹ kó o ṣe o ibi ìlọ yẹ kó o ṣe o ìyẹn bí ènìyàn bá mú abala kan nù òwe ẹ̀sáàmù lè má ti bẹ̀ jáde bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọlọ́run ohun tó jẹ́ àmúyẹ ọmọ lẹ́yìn kí sì ni pé ká ẹ wo Kristi gẹ́gẹ́ bí mọ́dẹ̀ gbogbo ohun tí Kristi ń ṣe ìlẹ̀ ẹ̀ ṣe gbogbo ohun tí ò ṣe ìlẹ̀ ẹ̀ kọ̀ sílẹ̀ ìyẹn ni pé ọ̀rọ̀ ọlọ́run ó ní ìwé Joshua wáyé ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ̀ ṣùgbọ́n wọ́n máa ń ṣàṣàrò inú ẹ̀ ní ọ̀sẹ̀ láti nígbà ní ó ṣe ọ̀nà rere nígbà náà ni yóò dá fún ẹ sì máa wo nígbà tí nígbà tí nínú ẹbẹ̀rù orí kẹrin ẹsẹ̀ kejìlá ó sọ pé ọ̀rọ̀ ọlọ́run yè ó sì lágbára ọ̀rọ̀ yẹn yóò lẹ́gbẹ̀ẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn mú ju dà lọ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ìfẹ́ ọlọ́run tẹ bá wù àṣù fún wọn ara táwọn wọn ò níbi tá ń lọ o àmúyẹ ni pé kẹ ẹ tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run inú gbòdó ni ìwé rome oríkẹ̀dókẹ̀sẹ̀ ó lọ sí àtikọ́ kíkọ́ wa kíkọ́ wa kó lè kọ́ wa ká lè tẹ̀lé ìyẹn ni pé tẹ́ ẹ bá tẹ̀lé ẹ yè kò sí àsọtẹ́lẹ̀ kò sí ìran ní àgbò tó bá ti takò báyìí ìran òdì ni gbogbo àtẹlẹ nǹkan kan bẹbà ẹ lérí inú bẹẹbù kí jésù sọ pé ẹ lọ mọ orí ènìyàn ẹbẹ sórí oríta kò sínú bẹẹbù gbogbo àtẹlẹ ń serú wọn yìí ìran ni wọn bí ọlọrun ọrọ àpáàdì ni. Ẹ ṣeun adúpẹ́ bàbá wa wòlíì ọ̀dẹ́dọ̀yìn ọ̀làwùmí láti ìjọ Jésù fún gbogbo ọkàn àwọn kan ní ẹgbẹ́ òní wọn tẹ̀sí ọmọ bíjọba ọ̀run gan ṣe sáwọn ọmọdé bẹ́ẹ̀ ni. Hallelujah. Kì í ṣe ẹ̀ ń ṣe nígbà tó wẹ́nu ju wàánù ó ní ẹ̀yìn kì yóò ní ìdí olùkọ́
only a man you are calling. A more on fear, I want you. I want you. This is the opposite. I want you all on board. On the other key was the normal yard. Tony, the way, Kiri, Tony, on tell, Mount, the way, and you cannot call me. A mere bad before I ready. Tony, you call me up on a poker, I better go back, okay, okay, up on a poker. Almost I want to call me. Oh, that was what I knew so good. Me, Tiron, my dear, and so on. Suban by more castle. Bear more here. Suban, I want to go, but I'm waiting for the bank with Abby. Rabbi, no pickings to my rabbi. Oh, what do you want to wait? Wait there. On that one woman here, New Walk and Benny, a woman yankee. Suban Moria, and here. Benny, but you're for me, eh, Bremer. On the road to a fully. Benny, Monsire, oh, one stop. Oh, stop on the road to a road. I feel like, what's it, double right? What's it, double right? I in that last or what? Last man, my boy, in Basso, oh, Ben, you're not sure on a pocket. If you talk to the day already, you want him. Where is it? Double on. Any most of you, baby, will hold that call at the call of your call. I want only a man, I'm a boy. Tell me, I'll call you. You're not on, she said. I have taken it away. A lot of fear. Now, what's it? What's it? So, is it? I'll call you. Oh, go by yourself. Oh, go by yourself. Oh, it is. And what you will be back with that below. Tell me, I'll call you. I was seen till a lot of saw, not by the much. Ijo Jesu fun gbogbo okan kini won wa se lori eto ireya Allah nu ati olorin Olorun a ko dupe fun awon ti won ba lalejo ni ile ise rebo yi wa la yo Olorun ni ku obi baye amen o wa ko ni pe morake ni olujo wa wa tele gbogbo eniyan ni won ma pe gbogbo bi tori a ma nse mobile crusade sa lo isoji oririn la ma nse ta ma so da fi touch gbogbo ilu wa bi ati de gbogbo oyo gbogbo kini sugba ati bere geji be ni gogo mo dai ke ife gogo won mo wa ni kede ojule dojule ba se man se niyan sugba oluwa pa lase fun wa pe ka ma bo ni ka ma gbe olujo wa bo ni osogbo idi ni ta fi wa si osogbo osogbo la gbe olujo wa bayi lati gege bi headquarter ene a wa lo osogbo tele la wa ni awon ojo wa si bo opo mo dai ke o sugba olujo lo wa si osogbo eyin da lo na ni distinguished but purpose all ni bolanle iwo road ni egbe trade fair gangan ibe ni awa lati la ma nwa lati ma se awon program wa a ma se program monday ojo agbara ko gbogbo awon ta ti mo nipa monday oba awon eyan wa kaakiri kaakiri sunday program o ma nwa na ni be atawon eka jo wa tori adule ko ani ni badan ani ni eki ani kaakiri kaakiri ani suru gbogbo awon eto te ma nse awon programs te ma nse ni arin ose ni olu ijo tele to wa ni modan keke e salaye awon eto yi fun wa monday e ja bere lati monday a pe ni power pack program titi dida ko bayi na la se se ni moraike ta nse power pack program yo itu agbara ati deliverance hours a ma se ni ojo abo melo ni abo mesan titi di ago meji ni gba miran bana do lo ba se so ni se ta ti wa wa do ta wa lo sugbe na la se se a tun se na ni osogbo ni ago mesan na titi di ago meji titi so ni mo da ke bi pe bi ero se po tun ara aye riyan ni ojo yen tori ero mo sugbo ni osogbo a se fi aye re le lati ma ri eniyan ojo tuesday ojo isegun a ma se program ta pe ni temi ti se possibility hours ni moreke leyin na a ma se baptism ni ojo yen asi to ma se counseling ni kini wa ni moreke ni osogbo bi bayi a fi se counseling hours ni kan ni a ma se ati deliverance lati ago mewa atago mewa si sa ago meji merin
o dupe bi Yoruba se po si any counseling hours ni ojo Friday ama se possibility solution hours ni osogbo nbi bayi solution hour na man se ni Wednesday ni ojo Friday ko se to lawo ojo to oh to wa ama un bi awon yan lo wa se man se awon program ka ke e se wa dupe Sunday wa nko ojo Sunday program o wa lati a ko man be Bible study lati Bible Sunday school and Bible study a ma n ko po ni a ma n se ni ago mejo si ago mesan ko jaje Sunday service ma n be lati ago mesan si ago mejila e seun adupe ijo Jesu fun gbogbo okan oruko igan ijo Jesu fun gbogbo okan bo lo ti je Alaanu ati Olorun ni Olorun mo so fun pe ninu ipe yi o da bi pe a fe ni awon ofin ta fi yato si awon other churches gege bi apere bi eniyan ba se boye si agbe te ba ren to ku onu ijo yi o se ni won o da duro ki se pe ka to so pe a na nse yo ti ri e free awon angel tan ti wa a wa ko opolopo awon ebun ta fun o wo tori han wa ko yo si ri apere da duro baba ta ta pe ni Jesu Christ fun ara ti mo pe ni baba agba yen o gangan lo fi oruko yen le yin lo fi ja pe ijo yi o ni oludase leyin Christ bi oludari ba ku ki se pe boya nitori po ti ku omo re yo wa je oludari no ki se property enikan ile pa aso tele ati ni pa ebun ni o so pe en ti mo yan re o le lo mu en to wa ni sale to ma fe ina ni o gangan lo ni lo fi oruko e pe ijo mi yen ni pe ijo ti Christ ti ki se ijo ti eniyan fun gbogbo agbaye eni gbogbo eyan ni o ni access si ko si en ti oluwo le pe lati sasoju re e ri wu pe nigbati o Mose ti Mose ku oluwo mo omo Mose Joshua lo mu nigbati oluwa pe Elijah olumo me nikan kan ni ran Elijah Elisa lo mu bi je pe e le choose fun Olorun wipe bayi lo se se ijo te ba tin choose fun Olorun yen iyen ni pe ki se ti e mo Olorun e le mo fun Olorun tete Olorun lo di take fun you can't pray for God e se won dupe ibere kan wa lati odo oni ibere to fe bere kin to ka ibere kan wa lati odo baba wa Sojia kin wa le baraji bo ti ilu Ikire won ni woli kini awon ti en lo fun gbigba adura ninu isin Alaanu ati Olorun Olorun ohun awoko ni asi oro gbogbo ise ti Christ se ko se nkan kan ko so pe lo number 1 mo ka ini asi oro wupe ki oju ki o la oju si nla ikan kan bayi ko se be na ni e ba ti di awon Facebook page si wa ni online e ti ri ni opolopo se ta ti je opolopo si amese an to luwa ti se ti Christ se fun ra re ko si nkan kan ti a nlo je igba mi wa si mo gbadu aso mi o ni ja omi re gan de o pa so pe ko ja kan ti bo ro nkan si no oruko Jesu ki ai wo mi di bu eje Christ yo di bu eje oda mi pe eni ye ti follow wa ni awon pages won ti ri opolopo to luwa se iwo mi di bu eje Jesu o di bu eje agba Olorun ko wonu re agba Olorun wonu re ni ki o di gba te ba so pe boye eni kan o ya wo erin tabi kankan te a se wa na ki so le na e bi se mi yen na e fi ya je ni tori eje gege bi apere boye eniyan ni oje aje tabole se ma n pa ole niwaju yin ti oluwa ba si loju e ri ti o di emi o jade ngo ba kuta ani mo reyin re o enu elomi ti o ko si lo tun wa yen nipa be asi oro ni bi be ni so pe ko si ese fun eyin lati wole alagbara lo lati ku alagbara bi ko so kokoba kokoko di alagbara yen na yo po di aye yin ti pe fi han ni pe ko si agbara bomiran leyin agbara Christ agbara Jesu ko ja gbogbo agbara pe han kini kan ijo yi se dojo na pa so pe han mo se ba la lo ko si ti jaje ko si jo so ko si je le loko ko yi je ko si gbogbo bi ta ba la so pe ago wa re o eta ago ilo fa o ti o ba ti wa e fa ye yin fun Jesu Christ e se won adupe Boya kin bere lo baba lekan si wi pe awon ibo ni ijo Olorun ijo Jesu fun gbogbo kan wa ati awon number ti won le pin si boya awon ni ibere kan ta bo mi ti won fe bere nipa ise ranse yi ti olujo ti yo wa ni osogbo yi ibi ta si nlo na distinguished multipurpose hall legbe Bolanle iwo legbe Fairfield ni Bolanle iwo road losogbo ni ona dele yesa ibe gangan ni olujo wa
olujo titi e ti modaike onbe ni akala power line modaike be na ni awon olujo wa kaakiri sugba tan ba npoje pe titi osogbo ri ti ni won awon number ti won number to ba eh awon number airline wa gangan oni 082 32 80 30 45 ti won ba bo tori number yan ma busy gidi gan o ma busy tori opolopo awon eto ti se mi wa ti awon mi be ni 08 64 92 39 67 08 01 01 05 05 43 01 01 05 43 Facebook name yin ko ani awon Facebook Christ for All Souls Ministry Christ for All Souls Ministry ekeji na ni Jesus Christ the Son of God for All Souls Ministry tabi prophet Odedoyin Olawumi Isike prophet Odedoyin Olawumi Isike on Facebook prophet Odedoyin Olawumi Isike on YouTube prophet Odedoyin Olawumi Isike on Instagram gbogbo awon kini ye prophet Odedoyin Olawumi Isike ade ni awon eto fun awon a ma se ose kan ta pe ni ose igbega awon eyan ka ma npe kaakiri gbogbo kini ti Olorun ma ngbe awon eniyan ga asi oro ni awon ko yan ka so ni ose ti nbo ni abi ni Tuesday lose ose ta fe bo yi Tuesday ni o bere lati agogo lati ago mewa lojo Tuesday a ma be lati ago mewa si ago mesa awon eyan ma pe awon ti won ba le wa won pe on ka lugo be nton fe won se fa se ko si aye o tori number kan ni yo wa fun oro ye the first number ojo Tuesday lajo ojo Tuesday ojo Saturday to nbo yi a ma se yen number 08 32 80 30 45 na won yo pe si tan fi be nton ma fe on kan ti mo nfe re o o se jo won si gba a si to ni e program kan ta ma se ti mo so le kan mobile crusade isoji oririn ta ma nlo ati lo si oyo ati lo si ede awon ta ti mo wa won ti mo bi a se ma nlo ati nti oluwa ma se ta ba nlo ni aoko yi a fe lo si ipinle meta ipinle meta de a ma osogbo lati ma gbera awon eyan wa kaakiri won ma gbera a ma lo si ofa ilorin ni ojo akoko ni ojo elekeji first week e match ni a ma se kini first week ojo kini ojo keji ojo keta ni ojo elekeji a ma gbera a ma lo si Ondo ore ati Okiti pupa ni to ba di ojo eleketa a ma wa si Akure ni gbogbo bi ta nso yen la fi pe ki awon eniyan kan wa pade Jesu won ma ri ata ma lo ni kan wa pade won pelu gbogbo so to ba ti wa no Bible to Oluwa se gbogbo ene kan gbe wa ese won dupe je fa awon eyan wa na nile lanfani bo ti ese ene kan tabi eyan meji lati bere lowo baba wa woli Odedoyin Olawumi number ti o pese o na ni 0218 777 5777 hello ekaro oruko yin bi tebi ti wa honorable ibi tebi pata ni lati lo pa ni do ba bi lo do ti yes sir kini bere yin aki baba wa o ki tu mu wa dile amen nda ki wa do fun wa pe ijo awon ijo disco abi kini kan ni gbogbo do na ni do disco ti gbogbo yan pa iwo na ni se o kini kan ti wa be be ni pe won ni tori pe o pe ise ise ti la won tele to ba je pe lo to do ise disco ni won tele Alanu ati olori ni Olorun bibeli winu we Timothy kini ori kawo esi ogun oni ba awon ti o se wi ni waju gbogbo ijo idiri ti aye didakuda awon ti eniyan ba se
e fo ma yin si lodo iranse olorun mi si a so pe oluwa se si ame o si ame se yanu bi eniyan ba je alagbeye te ba lo se di France I mean were yin o ko sinu re ijo won na pe mo ki se wu pe won le won ko olujo won da won duro lati fo ise iranse ti won je pe iranse olorun mi won fi le pe ma se iranse olorun mo you will live by example oje alagbere o fe dari ijo iru ijo o lo fe dari bi o very bi ya se ri be lo me o ri iru eniyan ba yen orun apa ri le lo awon ti tin dari orun apa ri na lo nitori de yin na bi wo pe ki se pe boya won le won won ba won wi lati ko eko lati mo se iru be o tu wa nu we quality kini ori karun e ka lati ese kewa e won ti oni an royin re ka iru ese ta gboro ma ba lowo awon peferi an ba laarin yin o ni lo si be mo ti faru eni na le satani lowo ki o le para ko le safe ni fun ijoba olorun ohun ti olorun fe inu we romu ori ke fe ese kini o ni ike a ki o wa nu ese ka ni ki ori ofe ma po si o ni ka mo ri e se wa dupe baba wa ki tun ni awon nkan mi ti ile ise iranse ijo jesu fun gbogbo okan ki le tun ni fun wa ani bible college ti a ese gbe kale tori awoye pe opolopo ile epo oluso agutan la opo yi won tin gbe owo lori awon iranse olorun to ti poju bi iranse olorun ba je pe owo on some millions kini kan lo fi jade yo mo ta christ je ni jesu christ o si ran wa be lati ko awon akeko to yege la fi gbe bible college kale ilu eyi ti a launch gbogbo amuye ti eniyan ni ni won lo po won a fe ki awon eyan yo wa certificate oriented ki won ni emi olorun lati le ko bi ija si yesu bibeli pe inu we face e gbe gbogbo iramoran olorun wo wi lati gbe gbogbo iramoran lati po won ni ti christ fe kan mo ati ohun ti olorun fe kan mo o ni eko fun awon eleyi e seun adupe baba wa woli odejo ni olawu ni lati ijo jesu fun gbogbo okan boya awon eyan tun ni ibere mi ti won o fe bere lowo yin tori pe akoko ti lo awon mi le gba ipe kankan mo number ti won le pe si lati bere ekoko kan wo wa ni Facebook page wa Odedoyin Olawumi Prophet Odedoyin Olawumi Isike Christ for Souls Ministry 08032803045 lekan si 08032803045 08064923967 08064923967 08101 05 00 43 ese asupe wole odedoyin olawumi lati ijo jesu fun gbogbo kan adupo po lowo yin pe wa sore to re aloro yi a bakan na en to ba won ko re ni oluso agutan duro jaye ibanu ile ese pupo oruko olotu eto idupe akiyemi akiyin e ko se oluwa oruko olotu agba bose bamigoye akiyin e ko se oluwa oluwa to bo ma teyin siwaju titi igba mi ti a tun ma pade lori eto yi ati lori eto ni e seun ajupe